adorate Jesse, Jesu. Tego sa poko I shoro wafu. Oyo Father, in Jesus' name, amen. Everlasting King, we exalt your name. We give you all the glory for giving us opportunity to be in your presence today. We appreciate you, Lord Father, for what you have been doing even in our lives since we started this program. We say, Lord, receive our thanks in Jesus' name. And we exalt you, Lord Father, for what you're about to do through your word. We thank you, Lord Father, because you will speak the word of life into our life. And our life will never be the same in the name of Jesus. Now, Father, oh Lord, even throughout the ministration, you will glorify yourself in our lives in Jesus' name. Even our Father, you are going to use, oh Lord. Holy Spirit, you will minister through him in Jesus' name. And at the end, oh Lord, we have the cause to glorify your holy name. Father, we bless you, Lord, because you have answered. In Jesus' name, I pray. Amen. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Before we go into prayer session, the Lord has a message for us. And we shall look to that passage within a few minutes before we go into prayer session. Please open your Bible with me to the book of Genesis, chapter 17. Genesis, the book of Genesis, the first book of Moses called Genesis chapter 17, beginning from verse 1. And when Abraham was 90 years old and 9, the Lord appeared to Abraham and said unto him, I am the Almighty God. Walk before me and be thou perfect. And I will make my covenant between me and thee, and will multiply thee exceedingly. And Abraham fell on his face, and God talked with him, saying, as for me, behold, my covenant is with thee, and thou shalt be a father of many nations. Verse 5. Neither shall thy name anymore be called Abram, but thy name shall be Abraham. For a father of many nations
have I made thee, and I will make thee exceeding fruitful, and I will make nations of thee, and kings shall come out of thee. Verse 7, and I will establish my covenant between me and thee, and thy seed after thee in their generation, for an everlasting covenant, to be a God unto thee and to thy seed after thee. And I will give unto thee and to thy seed after thee the land wherein thou art a stranger, all the land of Canaan, for an everlasting possession, and I will be their father, and I will be their God. Amen. That is verse 1 to 8. Nígbàtí Abrahamu sì jẹni 99 ọdún, Olúwa fara wọn. Abrahamu ó sì wí fún pé, èmi ni Ọlọ́run Olódùmarè, máa rìn níwájú mi, kí ìwọ kí ó sì pé, èmi ò sì bá ọdá májẹ̀mú mi. Èmi ò sí. Abraham sì dojú bo ilẹ̀, Ọlọ́run sì bá a sọ̀rọ̀ pé, bí ó ṣe ti èmi ni, kí èsì májẹ̀mú mi wà pẹ̀lú rẹ, ìwọ ò sì ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀. Ẹsẹ̀ karùn-ún, bẹ́ẹ̀ ni a kì yóò sì pe orúkọ rẹ ní Abraham mọ́, bí kò ṣe Abrahamu ni orúkọ rẹ yóò jẹ́, nítorí tí mo ti sọ di bàbá orílẹ̀-èdè púpọ̀, èmi ò sì mú ọ bí si púpọ̀, ọ̀pọ̀ orílẹ̀-èdè ni èmi ò sì mú ti ọ̀dọ̀ rẹ wá, àti àwọn ọba ni yóò ti inú rẹ jáde wá. Ẹsẹ̀ keje, èmi ò sì gbé májẹ̀mú mi kalẹ̀ láàrin tèmi tìrẹ àti láàrin irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran wọn ni májẹ̀mú ayérayé láti máa ṣe Ọlọ́run rẹ àti ti irú ọmọ rẹ lẹ́yìn rẹ. Ẹsẹ̀ kẹjọ, èmi ò sì fi ilẹ̀ tí ìwọ ṣe àlejò níbẹ̀ fún ọ àti fún irú ọmọ rẹ lẹ́yìn rẹ. Gbogbo ilẹ̀ Kénání ní títí láéláé, èmi ò sì máa ṣe Ọlọ́run wọn. Amen. Amen. Briefly, we want to look into a team working with God. Ní kúkúrú afẹ́ wo àkórí ọ̀rọ̀ tí ó wí pé bíbá Ọlọ́run rìn. Working with God. Bíbá Ọlọ́run rìn. Or our working relationship with God. Tàbí ìbárin wa pẹ̀lú Ọlọ́run. Our working relationship with God. Ìbárin wa pẹ̀lú Ọlọ́run. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. I want us to understand this. Mo fẹ́ kí èyí kí ó yé wa. In the first place. Ní àkọ́kọ́. As a child of God. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. You have received a divine call. Wo ti gba ìpè àtòkè wá. That is called to salvation. Ìyẹn ni ìpèsè ìgbàlà. And automatically you have become a seed of Abraham. Ní dájúdájú wá ti di irú ọmọ Abrahamu. And automatically all that promise concerning Abraham you have received them. Ní dájúdájú, ó wá jẹ́ pé gbogbo àwọn ìlérí tí a ṣe fún Abrahamu, ó wá ti gbà á. Abraham received a call to blessing. Abrahamu gba ìpèsè ìbùkún. God has called him to become his friend. Ọlọ́run pè é láti sọ di ọ̀rẹ́ rẹ̀. To become a co-worker with him in his vineyard. Láti jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú rẹ̀ nínú ọgbà àjàrà. And he has made a covenant of blessing with him. Ó sì ti bá dá májẹ̀mú ìbùkún. And what type of blessing? Irú ìbùkún wo? All round blessing. Ìbùkún ní gbogbo ọ̀nà pátá. That is to be fruitful. Ìyẹn ni pé láti so èso. In all things. Nínú ohun gbogbo. He has received a prosperity in all things. Ìyẹn ni pé ìṣe rere ní gbogbo ọ̀nà pátá.
That is, not to lack any good thing. Talk of any good thing here on earth. Fruit of the wound. Material blessing. Divine protection. Security. In all good things of life. Not just promise. He has made a covenant with him. And what we can call dominion prosperity. That is, in all spheres of life, he will always excel. Oh, Mama Tayoni. Not only himself alone. Kishio phone. But his generation to come. That Shubha, is his children, children. Shuba fein ra de in re to bo. Pray the Lord. Hallelujah. This is what God has got for us as his people, as his children. But if you look at that passage very well, you will discover that they are not automatic. Let's go back to the first verse of that passage. Genesis chapter 17, verse 1. We Genesis ori kesadini ogun esekini. And when Abraham was 90 years old and nine, the Lord appeared to Abraham and said unto him, I am the Almighty God. Walk before me and be thou perfect. Nigbati Abraham si dieni okan di logon odun oluwa farahan hun Abraham o si wi fun pe emi ni Olorun Olodumare ma rin ni waju mi ki iwo ki o si pe. Amen. Amen. What does that mean? Kini eleyi tumo si? That is, yani wi pe he has been called unto holiness. Yani pe si wa mimo to walk before me and be perfect in all his ways. Yani pe lati rin ni waju Oluwa ki o si je pipe ni gbogbo ona re. What does it mean to be perfect? Kini o tumo si pe keni o je pipe? That is, to allow him to be guided by his word in all areas of his life. In all that he does. In thought. In words. And in deed. That is in action. He should allow the word of God, the Spirit of God, to be guided. That is, when you eat or drink according to the Bible, that you should do it to the glory of God. Don't do anything carnally. Don't imitate anybody. Don't assume. Because your friend, many a times unbeliever, he's doing something and you just have to copy him or her. Contrary to the word of God. What happened? You will be in problem. And there is nothing God will do about that. Like yesterday, somebody came to see me. And you can't worry me. She passed through some things recently. And I pity him. I said, well, you are not faithful in tithe. He said, it is true. Then,
Who is at fault now? Tawa lo jebi bayi. Is it God or you? Se iwo ni tabi Olorun? Said, it is my fault. O wa wi pe ebi mi ni. But we have been hearing about tithe. He says true. Sugbo o tin gbo nipa sisan ida mewa o ni be ni. He said, I've just made up my mind, I've been paying tithe. O ni bo mo se pinu pe ma ma san ni. But it's in serious problem now. Only God can deliver him. O wa wa ninu isoro to le pon mele te pa Olorun nikan lo le gba. When you hear the word of God, ni igba to ba gbo oro Olorun, and you harden your heart against it, o wa si aya re le si, and that is the church here. I don't believe in that. Ti ni fun ijo won niyan mi o gbagbo ninu re. That's what the pastor believe. Ayen ebi yen ko tumo si wo ko so temi gbagbo. When problem comes, sugbon ni igba ti isoro ba de, who you will blame? Ta ni wo yo wa da lebi? Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. I will be emphasizing on a particular subject in this assembly, which unfortunately many people may not believe. Mo ti n tenumo atenumo koko oro kan ninu ijo to je pe opolopo eyan to ko se ni la ni pe won o gbagbo. What is it? Kini? Praise the Lord. Hallelujah. If you are yet to serve God to the extent that God will appreciate you, appreciate your life, and say, my son, my daughter, for what you are doing now, or for what you have done for me, I've made a covenant with you that this, you have not started at all. Ti o ba ti sin Olorun de ipele to je pe Olorun a mo riri re a si so pe omo mi lokunrin lobirin fun eleyi ti o se fun mi ye emi yo ba oda majamu pe bye iru eni be ko ti bere rara. That I've made a covenant with you. Pe mo si ba oda majamu. Praise the Lord. Hallelujah. I am saying it from practical experience. Mo so eleyi lati inu iriri. You may be 60 years old. O le je boya omo ogota odun. As a woman. Gege bi obirin. And yet. Sibe. God will just look at you. Olorun a si wo. My daughter. Omo mi obirin. I know what people are saying concerning you. Mo mo ti awon eyan so nipa re. I hear all that they say. Mo gbo ohun gbogbo si won so. But sugbon because of your faithfulness to me. Sugbon nitori ijoloto re si mi. I've made a promise. Mo ti bo seleri. And I've also made a covenant with you. Bakan na mo si da majemu pelu re. That. Pe. You will be fruitful. Pe o so eso. That you will not be barren. Pe o ni yagan. Even are your children. Ati ni iran de iran omo re. Now, who can change that or who can stand against it? Ta lo wa le yi eleyi pada to ma duro pe ko ni sese. I am a non-gynecologist or something like that. Emi mo jo onimo ijinle ko so nso jo be rara. Anywhere in the world. Ni gbogbo agbaye. I am the greatest of all gynecologists. It's not possible. Mo je dokita. Better forget it. Just sit down. O je gbagbe lojo ko. Pardon. Praise the Lord. Hallelujah. You may be the poorest of the poorest. O le je ni to talaka julo ninu awon talaka. Yet, sibe, you are faithful to God. O wa je olooto si Olorun. He know that you are faithful to him. O mo wi pe o je olootito si ohun. And God will just look at you. Olorun a si wo. My son. Omo mi okunrin. My daughter. Omo mi obirin. I know what people are saying. Mo mo ti awon eniyan so. They used to mock you. Won ma pegan re. Even when you go out for evangelism. Papa ti o ba lo fun ijere okan. They will just look at you. Won wo latoke sile. this mad woman. Ah, obirin to se to je po tin sin won yi. He better go and do something concerning her life. Kaka ko lo wa nkan se si aye ara re. She is distributing tracts. O wa pin iwe pele iwe tracts kere. She is mad. Ah, o kan si opolo e ti daro. She need prayer. O nilo adura. And she say want to pray for me. O wa fe gbadura fun mi. She has to first of all pray for herself. Kokoko gbadura fun re na. And God will just look at you. Olorun a kan si wo. My son. Omo mi okunrin. My daughter. Omo mi obirin. I know what people are saying about you. Mo mo si awon eniyan so nipa re. I know they are mocking you. Mo mo wi pe won fi o ifi chesin. But
have made a covenant with you today. Ṣùgbọ́n mo ti bá ọdá máa jẹ̀mú lónìí. That you will not lack any good thing. Pé o ní ṣaláì ní ohun rere kankan. You will be blessed. O di alábòkun fún. Even when your children children. Àní sẹ́dé ọmọdé ọmọ rẹ. Then who can change that? Ta ló wá lè yí eléyìí padà? I can't hear you. Is it in the Bible? Ṣé ó wà nínú Bíbélì bí? Let's go to verse 8 of that passage. Jẹ́ kí a lọ sí ẹsẹ̀ kẹjọ, orí kẹtàdínlógún yìí. Verse 8. Ẹsẹ̀ kẹjọ. No, okay, verse 9. Ẹsẹ̀ kẹsàn-án. And God said unto Abraham, thou shalt keep my covenant, therefore, thou and thy seed after thee in their generations. Ọlọ́run sì wí fún Abraham pé, nítorí náà kí ìwọ kí ó máa pa májẹ̀mú mi mọ́ ìwọ àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran wọn. Amen. Àní. Then verse 5. Ẹsẹ̀ karùn-ún. Because of time. Nítorí àkókò wa. Neither shall thy name any more be called Abraham, but thy name shall be Abraham, for a father of many generations have I made thee. Ẹsẹ̀ karùn-ún. Bẹ́ẹ̀ ni a kì yóò sì pé orúkọ rẹ ní Abraham mọ́, bí kò ṣe Abrahamu ni orúkọ rẹ yóò jẹ́, nítorí tí mo ti sọ di bàbá orílẹ̀-èdè púpọ̀. Amen. Àní. He received a divine call. Ó gba ìpè. About the age of 75. Ní ọmọ ọdún 75. But the time the Lord is making a covenant with him now is about 99 years. Ṣùgbọ́n sí ìgbà tí Ọlọ́run wá ń ba dámájẹ̀mú báyìí, ó ti di ọmọ ọdún 91. Praise the Lord. Hallelujah. Which means. Èyí tí ó túmọ̀ sí pé. He has been washing him all these years. Èyí tí ó túmọ̀ sí pé ó ti ń ṣàkíyèsí rẹ̀ ní gbogbo láti àìmọye ọdún wá. Immediately you receive a divine call. Kété tí o bá ti gba ìpè. That is immediately you are saved or converted. Ìyẹn ni pé ní ìgbà tí a bá ti di àtúnbí. Immediately you are born again. Ní ìgbà tó ti di àtúnbí. You must have done so many things in the past. You may be a ritualist. You must have killed many people. You have for up so many people, and yet immediately you receive a divine call. What happened? They will rub off everything. Now you take a new leaf. They will be to wash your life every day, from time to time, day to day, week to week, until God is satisfied and say, well, all these years I've been washing you, and I know your faithfulness unto me. I know what people are saying. I know the mocking, the jesting, they make mockery of you. But when you preach, they will say, pray the Lord. Amen. And just, number one, if it's necessary to change your name by the grace of God, as God, I didn't have the intention of changing my name. I believe I have a good name. But God said, and I was saying, God told me, as I used to tell us, likewise, it can more than your own life. God said, my son, I want to change your name. Say, ah. If a prophet had come to me, I would not believe such a prophecy. And even at that time, after God changed my name, when I have some troubles, because, I mean, a lot of things happen. I didn't believe again. I have to go back for my former name and forgot everything. Until God say, after some years, say, my son, I am the one who changed your name. In fact, there was a paper publication. I went to change my name. Everything, I forgot everything. Until some years after, God said, my son, you don't believe because of the trouble you have. I've not changed. I am with you. I've not left you. I've not finished with you. I said, your name is this. After some time, he had to add to it. Pray the Lord. Hallelujah. Not only that, God made a lot of covenants with me concerning so many issues. Mo ṣe máa ń sọ fún wa, Ọlọ́run fúnra rẹ̀ ló yí orúkọ mi padà. Tó bá rán wòlíì sí mi, a lè fún mi láti gbà á gbọ́ pé tòótọ́ ni. Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ sọ fún mi pé òun lòún yí orúkọ mi padà. Lẹ́yìn tí ó yí padà tán fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, mo pa á sí, mi ò tiẹ̀ gbọ́kànlé, mi ò rántí rẹ̀ mọ́.
nítorí àwọn ìṣòro èyí tí mò ń là kọjá ṣùgbọ́n ọlọ́run sọ fún mi pé ọmọ mi èmi ni ẹni tó ń yí orúkọ rẹ padà èmi kò yí padà mo jẹ́ ọlọ́run síbẹ̀ ní ẹ̀yìn ìgbà yìí ní ọ̀pọ̀lọ àìmọye ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú ni ọlọ́run bá mi dá pẹ̀lú gẹ́gẹ́ bí ènìyàn ní ìgbà tí a bá di àtúnbí ohun gbogbo tí a ti ṣe sẹ́yìn bóyá a jẹ́ apànìyàn ni a jẹ́ olè ni àbí a ti hùwà ìbàjẹ́ kan sẹ́yìn ọlọ́run fúnra rẹ̀ a parẹ́ ní ìgbà tí a ti wá sọ́dọ̀ Jésù bó ṣe parẹ́ tán yẹn a máa wá wo ìṣísẹ́ wa bí a ṣe ń gbé ìgbésẹ̀ wa bí a ṣe ń gbé ìgbé ayé wa gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ ní ìgbà tó bá wá tẹ lọ́rùn irú ìgbé ayé tí a ń gbé a ṣẹ̀ wá kọ sí wa ó lè wá pinnu láti wá yí orúkọ wa padà. Going back to that verse 9 of that passage. Tí a bá wá padà sí ẹsẹ̀ kẹsàn-án ọ̀rọ̀ yìí. What is his instruction? Kí wá ni ìtọ́ni rẹ̀? What is his injunction? Kí wá ni ohun tí ó dúró lé lórí? What is his commandment? Kí ni àṣẹ rẹ̀ gan? He specifically instructed his children. Say, they must do what? They must keep my word. Wo pa láṣẹ fún àwọn ọmọ rẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ pa ọ̀rọ̀ ọ̀hún mọ́. Praise the Lord. Hallelujah. But this area is not being emphasized in the church of God today. Ṣùgbọ́n agbègbè yìí a kì í tẹnu mọ́ nínú ìjọ lónìí. They just say, bring your tithe, God will bless you, whether you are a fornicator, adulterer, manipulator, or whatever. And God, I mean, they will say, the more you give, the more shall be given. All these things, they are half truth, and it will not work out many a time. Not so work that way many a times. Ṣùgbọ́n ohun tọkọ̀ máa tẹnu mọ́ ni pé mú ìdá mẹ́ra wá mú ọrẹ rẹ wá sílé olúwa ṣùgbọ́n bóyá lágbèrè ni o bóyá nípa ṣága ni o bóyá ó lè ni o kó ṣà máa mú ìdá mẹ́wàá wá bó bá ṣe ń fi fún olúwa bẹ́ẹ̀ náà ló máa di alábòkú fún òtítọ́ àbọ̀ òtítọ́ òun ni wọ́n ń sọ èyí tó jẹ́ pé kò ràn wá lọ́wọ́. As a man. Gẹ́gẹ́ bí ènìyàn. If you are generous to me. Tó bá jẹ́ ẹni tó lawọ́ sí mi. Naturally, I will love you. Ní ti ènìyàn, màá fẹ́ràn rẹ. I will like you. Màá fẹ́ nífẹ̀ẹ́ rẹ. And I will see you as a very generous person. Màá wá rí ọ gẹ́gẹ́ bí ènìyàn tó jẹ́ pé ó lawọ́. You are kind. O jẹ́ ẹni tí ó lawọ́. Then I will be praying for you. Màá máa gbàdúrà fún ọ. But I don't know what you are doing at the back. Ṣùgbọ́n mi ò mọ ohun tó ń ṣe lẹ́yìn. You can deceive me. O lè tàn mí. Pretending to be good. Kí o máa díbọ́n pé o dára. And get away with it. Kí o sì máa mu jẹ. Because I am a man. Torí pé mo jẹ́ ènìyàn. But can you do the same to God? Jọ̀wọ́ lè ṣe bẹ́ẹ̀ sí Ọlọ́run bí. Praise the Lord. Hallelujah. Many a times we do rob Peter to pay Paul. Ní àìmọye ìgbà, a máa mú ohun tí ò tọ́, a máa mú fún ẹlòmíràn. You can see, there's a sort of preferring going on in your place of work or manipulate the account. Then you come to the church of God and say, well, I discovered that you want to do some work. Okay, let me give you this 10 million. Say, 10 million? Ah, you will be, the pastor will say, you become the greatest and this and that. Can you deceive God? Àwọn ìwà ìbàjẹ́ a máa lọ ní iléeṣẹ́ wa a máa wá jí owó láti ibẹ̀ a máa mú wá sílé ọlọ́run pé bí ẹ ṣe ń kọ́ ilé ọlọ́run yìí mo wá gbé iye báyìí lẹ̀ mo gbé 10 million sílẹ̀ ṣé irú ẹni bẹ́ẹ̀ ṣó lè tan ọlọ́run. Look at the condition of blessing. Wo ohun àmúyẹ fún ìbùkún. Prosperity. Fún ìṣerere. Divine lifting. Fún ìgbéga tókè wá. Divine increase. Fún ìtọ́jú púpọ̀ látòkè wá. In the passage that I've just read. Ní ẹsẹ̀ ọ̀rọ̀ bíbélì yìí tí a kà ni. That is Genesis chapter 17. Yẹn nínú ìwé Genesis. Genesis chapter 17. Ìwé Genesis orí kẹtàdínlógún. The condition still remains today. Ohun àmúyẹ yìí ó sì wà síbẹ̀ títí di òní. And it will remain until the Lord comes. Yóò sì wà bẹ́ẹ̀ títí tí Olúwa yóò fi dé. Because his word is yea and amen. Torí pé ọ̀rọ̀ rẹ̀ àmì bẹ́ẹ̀ sì ni. No preacher don't emphasize on this today. Lóòtú àwọn oníwàásù wọn máa tẹnumọ lónìí. They just be pray you become the greatest. Ó jẹ́ ní ńlá. Become the richest. Ó jẹ́ ní tó lọ́rọ̀ jùlọ. The most prosperous. Ó jẹ́ ní tó ní ọ̀rọ̀ jùlọ. Contrary to the word of God. Èyí tí ó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run. Don't be deceived. Má jẹ́ kí wọ́n tàn. Make up your mind today. Pinnu lónìí. This is the beginning of a new month. Òní jẹ́ ìbẹ̀rẹ̀ pẹpẹ oṣù tuntun. And he has promised that this month is a month of reward. Ó sì ti ṣe ìlérí pé oṣù yìí jẹ́ oṣù ìsan èrè. He has promised that he will surely reward the faithfulness. Ó ti ṣèlérí pé òun yóò san èrè fún àwọn olótìtọ́. Are you faithful to him? Ṣe o jẹ́ olóòótọ́ síbí?
Are you faithful to your husband? Ṣojẹ́ olóòótọ́ sí ọkọ rẹ? Are you faithful to your wife? Ṣojẹ́ olóòótọ́ sí aya rẹ? Are you faithful to your parents? Ṣojẹ́ olóòótọ́ sí àwọn òbí rẹ? Let me ask you. Jẹ́ kí n bèrè lọ́wọ́ rẹ. You take care of your parents. Ǹjẹ́ ò ń tọ́jú àwọn òbí rẹ bí? Ha! It's a serious sin. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ tó burú jáì. No prophet can bless you if you don't take care of your parents. I'm telling you the truth. Kò sí wòlíì kan tó lè súre fún ọ tí ò bá tọ́jú àwọn òbí rẹ. If any prophet is blessing you, saying that you will be blessed, you become the greatest, and yet you know within you that you don't take care of your parents, you are just deceiving yourself. Tí wòlíì kan bá sọ fún ọ pé òun á súre fún ọ pé òun ó dá lábòkó fún, tí o sì mọ̀ pé ò tọ́jú àwọn òbí rẹ, irú ẹni bí ó kàn tán ni. Let me tell you this secret. Jẹ́ kí n sọ àṣírí yìí fún ọ. There are some automatic blessings you receive from God. Àwọn ìbùkún kan wà tó jẹ́ pé dandan ni fún ọ láti gbà látọ̀dọ̀ Ọlọ́run. Number one. Ìkíní. When you take care of your parents. Ní ìgbà tó bá tọ́jú àwọn òbí rẹ. Number two. Èkejì. When you are generous to God. Ní ìgbà tó bá lọ́wọ́ sí Ọlọ́run. Tithe and offering, special donations and all sorts of things. Ìyẹn ni pé sísọ ìdámẹ́wàá àti ọrẹ àbí mímú ẹ̀bùn wá sílé Ọlọ́run. God expects you to take care of your family. Ọlọ́run retí pé kó o tọ́jú ìdílé rẹ. Even that come first before the church. Ìdílé gan ó wá ó ṣáájú ìjọ. Do you take care of your husband? Ṣé ò ń tọ́jú ọkọ rẹ bí? There are some automatic blessings when you take care of your husband. Àwọn ìbùkún kan wà tó jẹ́ pé dandan ni fún ọ tó bá tọ́jú ọkọ rẹ. I'm telling you from practical experience. Mo sọ fún ọ nínú ìrírí. Do you take care of your wife and children? Ṣé ò ń tọ́jú aya rẹ àti àwọn ọmọ rẹ? Very very important. Èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. You must flee from sin. O ní láti sá fún ẹ̀ṣẹ̀. Covetousness. Ojúkòkòrò. Anger. Ìbínú. Bitterness. Ìkorò ọkàn. Unforgiving spirit. Àìlè dáríji ni. Are you faithful to him in all your ways? Ṣé o jẹ́ olótìtọ́ sí ní gbogbo ọ̀nà rẹ? Can God commend concerning your lifetime? Ṣé Ọlọ́run ti àìlè gbóríyìn fún irú ìgbáyé tó gbé? Saying. Wípé. My son. Ọmọ mi ọkùnrin. My daughter. Ọmọ mi obìnrin. I appreciate you. Mo mọ rírì rẹ. For your faithfulness. Fún ìjólóòtọ́ rẹ. To your family. Sí ìdílé rẹ. And to me. Àti sí èmi. Search your heart. Yẹ ọkàn rẹ wò. Rise on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. Let's meditate on this. Ẹ jẹ́ kí a ṣàṣàrò lórí eléyìí. Please don't deceive yourself. Jọ̀wọ́ má ṣe tún ara rẹ jẹ. This is the beginning of a new month. Èyí ni ìbẹ̀rẹ̀ oṣù tuntun. And this month. Oṣù yìí. God promised to do great and mighty things. Ọlọ́run ṣèlérí láti ṣe òun láti alágbára. To bless you. Láti bùkún fún ọ. And to reward you for your faithfulness. Àti láti san ọ́ ní ẹ̀san rere fún ìjólóòtọ́ rẹ. Begin to talk to God right now. Màá bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. Talk to him right now. Bá a sọ̀rọ̀. Talk to him. Bá a sọ̀rọ̀. Don't deceive your parents again. Má tan àwọn òbí rẹ jẹ mọ́. Don't be careless concerning your lifetime. Má ṣe ṣe aláìbìkítà ní irú ìgbé ayé tó gbé. From today. Láti òní lọ. Live a life that pleases him in all your way, and that's what God commanded Abraham. Gbé ìgbé ayé tó wu Ọlọ́run ní gbogbo ọ̀nà ayé rẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pàṣẹ fún Abrahamu. Because he's watching our lifetime every day. Torí pé ó ń wo ìṣísẹ́ wa irú ìgbé ayé tá à ń gbé lójoojúmọ́. And everything is being recorded. Ohun gbogbo ni wọ́n sì wà ní àkọọ́lẹ̀. You can deceive your pastor. O lè tan olùṣọ́ àgùntàn rẹ. You can deceive your GO. O lè tan adarí rẹ. But you cannot deceive God. Ṣùgbọ́n o lè tan Ọlọ́run. Your working relationship with God matters a lot. Ìbárìn rẹ pẹ̀lú Ọlọ́run ó ṣe pàtàkì. Because we are the seed of Abraham. Torí pé a jẹ́ irú ọmọ Abrahamu. Oh, Kasairi, make up your mind. Pinnu ní ọkàn rẹ. Make up your mind. Pinnu ní ọkàn rẹ. As a spiritual seed of Abraham. Gẹ́gẹ́ bí irú ọmọ Abrahamu ti ẹ̀mí. As a spiritual seed of Abraham, watch your life. Gẹ́gẹ́ bí irú ọmọ Abrahamu nípa tẹ̀mí, kíyèsí ayé rẹ. We have a lot of manipulators here. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìláyìdà láàrin wa. Those that are deceiving people. Àwọn tó jẹ́ pé wọ́n ń tan àwọn èèyàn ni. Those that are stealing. Àwọn tí wọ́n ń jalè.
So many of them. Wọ́n pọ̀ láàrin wa. Make up your mind this morning. Kínní ní òwúrọ̀ yìí. Because today is a day of repentance. Torí pé òní jẹ́ ọjọ́ ìrònúpìwàdà. He calling you to repentance right now. Ó pè ọ sí ìrònúpìwàdà báyìí. The Bible says. Bíbélì wí pé. When you hear his voice today. Tó bá gbọ́ ohùn rẹ̀ ní òní. Harden not your heart. Má ṣe sí àyà rẹ le. Have you made up your mind? Ǹjẹ́ o ti pinnu ní ọkàn rẹ bí? Because what you want to do this month is great. Torí pé ohun tó fẹ́ ṣe ní òwúrọ̀ yìí ohun ńlá ni. What you want to do this month is great. Ohun tó fẹ́ ṣe ní oṣù yìí ohun ńlá ni. I don't want you to miss out at all. Mi ò fẹ́ kí o pàdánù rárá. I don't want you to miss it. Mi ò fẹ́ kí o pàdánù rẹ̀. This month is a special month in our life. Oṣù yìí jẹ́ oṣù pàtàkì nínú ayé wa. And this is the beginning of great things. In our life. Ó sì jẹ́ ìbẹ̀rẹ̀ ohun ńlá nínú ayé wa. Just make up your mind. Jọ̀ ṣàpinnu ní ọkàn rẹ. Confess every known sin in your life and change. Jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ tí o mọ̀ nínú ayé rẹ kí o sì yí padà. Because the Bible says, he that confesses sin shall not prosper, but he that confesses and receives and confesses and forsakes shall receive mercy. Don't harden your heart against his warning. Ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ tí ó sì kọ́ sílẹ̀ yóò rí àánú gbà. Má ṣe bu ara rẹ ní òwúrọ̀ yìí. This morning. Ní òwúrọ̀ yìí. The Lord will open the eyes of some people to be seen to see mysteries. Ọlọ́run yóò ṣe ojú àwọn ènìyàn láti máa àwọn kan láti máa rí ìjìnlẹ̀. I can assure you. Mo lè fi dá ọ lójú. The Lord will open the eyes of some people to begin to see mysteries, wonders of God. Àwọn Ọlọ́run yóò ṣe ojú àwọn èèyàn kan láti máa rí ohun ìjìnlẹ̀ ti Ọlọ́run, ohun ìyanu. I am telling you the truth. Mo sọ òtítọ́ fún ọ. This is what will happen even right now. Ohun tí yóò ṣẹlẹ̀ gan nísinsìnyí rèé. God will open the eyes of some people to begin to see mysteries of God. Ọlọ́run yóò ṣe ojú àwọn èèyàn kan láti máa rí ìjìnlẹ̀ ti Ọlọ́run. Have you made up your mind? Ǹjẹ́ o ti pinnu ní ọkàn rẹ bí? Yes. Orúkọ Sáré kò sóko, àkọ́rọ́kọ Ṣírí kò sóko, yes. Those that have made up their mind. Àwọn tí wọ́n ti pinnu ní ọkàn wọn. Just move forward a bit, we want to pray together. Kí wọ́n súnmọ́ síwájú, a fẹ́ jọ gbàdúrà. Only such people, please. Irú àwọn ìfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀. Not everybody. Kì í ṣe gbogbo ènìyàn. Only those that have made up their mind. Kìkì àwọn tí wọ́n ti pinnu ní ọkàn wọn. Only those that have made up their mind, please. Kìkì àwọn tí wọ́n ti pinnu ní ọkàn wọn nìkan ni. Don't mock God. Má ṣe kẹ́gàn Ọlọ́run. God cannot be mocked. A ò lè gan Ọlọ́run. God cannot be deceived. A sì lè tan Ọlọ́run. Only those that have made up their mind. Kìkì àwọn tí wọ́n ti pinnu ní ọkàn wọn. Orúkọ Sáré kò sóko, orúkọ Ṣírí kò sóko, bẹ̀ sídẹ̀. Please, only those that have made up their mind, please. Kìkì àwọn tí wọ́n ti pinnu ní ọkàn wọn nìkan ni. You have been deceiving God all these years. Wo ti ń tan Ọlọ́run láti ọ̀pọ̀lọpọ̀ ọdún wá. But enough is enough. Ṣùgbọ́n ó wá tó gẹ́ẹ́. God cannot be deceived. A ò lè tan Ọlọ́run. God cannot be mocked. A ò lè gan Ọlọ́run. Only those that have made up their mind. Kìkì àwọn tí wọ́n ti pinnu ní ọkàn wọn. Because God will surely surprise those that have made up their mind this month. Torí pé Ọlọ́run yóò yà wọ́n lẹ́nu, àwọn èèyàn tí wọ́n bá ti pinnu tó ti ṣe tán lónìí, Ọlọ́run yóò yà wọ́n lẹ́nu nínú oṣù yìí. Because there is condition to his blessing. Torí pé ohun àmúyẹ́ wà fún ìbùkún rẹ̀. There is condition to his promotion. Ewà àmúyẹ́ wà fún ìgbéga. There is condition to prosperity and exaltation. Ìgbéga àmúyẹ́ wà fún ìṣerere àti ìgbéga. Orúkọ Sáré kò sóko, bẹ̀ Ṣírí kò sóko, bẹ̀ Ṣírí dàbà. Orúkọ Sáré kò sóko, bẹ̀ Ṣírí dàbà. Orúkọ Sáré kò sóko, bẹ̀ Ṣírí dàbà. Orúkọ Sáré kò sóko, bẹ̀ Ṣírí dàbà. Ṣírí kò sóko, bẹ̀ Ṣírí dàbà. Orúkọ Sáré kò sóko, bẹ̀ Ṣírí dàbà. Orúkọ Sáré kò sóko, bẹ̀ Ṣírí dàbà. Orúkọ Sáré kò sóko. Do you know the meaning of Abraham? Ǹjẹ́ o mọ̀ súnmọ́ Abrahamu? The meaning of Abraham is exalted father. O ni baba ti agbega. Exalted father. Baba ti agbega. Then in another meaning. Ìtumọ̀ mìíràn. Father of many nations. Baba orílẹ̀-èdè gbogbo. Abraham did not request for that. Abrahamu kò béèrè fún eléyìí. He has already assumed that maybe he will remain childless for life forever. Wo ti ròyìn ọkàn rẹ̀ pé bóyá òun yóò wà bẹ́ẹ̀ títí láéláé bímọ. He has made up his mind, well, if I don't have any children, I don't mind, but I just want to serve God.
Wo ti pinu ni oko re pe to wo ba bi mo ohun obeke ta mo sugbon ohun sa fe sin Olorun. And God is saying, Oluwa wa wi pe, not just father of some children, ki se baba awon omo die, but father of many nations, sugbon baba orile ede pupo. Because he knows his heart, tori pe o mo okan re, he has been proved. What is dawo? And a father faithful. What si ri pe ojo lotito? Can God say concerning you that you are faithful? Njo Olorun le so nipa ti re pe ojo lotito. Pardon? Can God entrust me with his riches? Se Olorun le fi oro re si kawo re, so le gbekele be. Can God entrust you with his riches? Se Olorun le gbekele lati fi oro re si kawo re. Unfortunately, not many people God can entrust with his riches. Oshenila ni pe ki se gbogbo eniyan ni Olorun le fi oro re si kawo won. And is looking at those that I can trust with his riches. O si wo wa awon ti yo fi oro re si kawo re. Make up your mind. Pinu ni okan re. Before it is too late. Ko to di pe ape jo. Uruka sairi ko soko ba kuruka shiri ko soko be shida ba. La kurika siri ko soko be shida ba. We want to pray together now. A jo fe gbadura bayi. Make up your mind, make up your mind. Pinu ni okan re. Please, I beseech my mercy of God. Make up your mind. Jo won mo fi yan Olorun be o pinu. Because this month, tori pe osu ye, we want to make up our mind to begin to walk with God in newness of life. Tori pe ase pe lo lati gba Olorun rin ninu egbe aye tusun. Purity of life. Ninu egbe aye mimo. Yes. Purity of life. Please make up your mind. Jọwọ pinu ni okan re ninu igbe aye mimo. And the minute you make up your mind, kete ti o ba si ti pinu ni okan re, I can assure you, mo le fi da o loju, the Lord will surprise you. Bo Oluwa yoo ya o lenu. In Jesus' name we pray. Amen. Wonu mi o ko wa ba mi soro. Wonu mi o ko wa ba mi soro. O wa wonu Mose. Mose ba o mi soro. O mi go. O wonu Elijah. Elijah ba ina soro. Ina go. O wonu Maria. Maria bi olugbala faraye wonu mi o ko wa ba mi soro. Tell him now. So fun. Tell him. So fun. Reveal my secret unto me. Si asiri ara mi won mi. I want to repent today. Ife ronoku ada loni. Enough is enough. O toge. Devil has been cheating me. Satani tin re mi je. Deny me of my blessings. O di o se mi o se mi ni wa awon ebukun mi. But today. Sugbon loni. Today. Loni. Today. Loni. I renounce all the works of the devil in my life. Mo ko gbogbo ise esu ninu aye mi sile. In Jesus' name we pray. Amen. Father, today we are before you. We look back and we can see what we have lost as a result of sins in our lives, iniquities in our lives, unrighteousness in our lives. And today we have come. Father, have mercy upon us. Amen. Pardon us and forgive us in Jesus' name. Amen. All the sins we have confessed, those we couldn't remember, but Satan has been holding them against us. Lord God Almighty, look down from heaven this morning. Have mercy upon us this morning. Pardon us and forgive us in Jesus' name. Amen. We can see Abraham. His name was changed. Walk before me, be thou perfect. Father, in the name of Jesus, his name got changed. As a result of our confession this morning,
that we want you to be our Lord and Savior as from this day. Change our name for better in Jesus' name. Amen. Change our circumstances in Jesus' name. Amen. And all those things we are forsaking. Give us the grace to go and sin no more. Amen. And it shall be well with us. Amen. Thank you, because I know you have answered. Thank in you. Jesus' name, I pray. Amen. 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 Ora ka siri ku soko bo shiri ku soko ka sairi ka seko so ba shiri aba. There are some people here. Awon kan wa ni. One can refer to them as living in penury. E a le talk as won pe boya won gbe ninu osi. Ora ka sik bo ka si. Ora ka nothing work out for them at all. But today, Shibaloni, and they have made up their mind to begin to walk with God as Abraham walked. God commanded him to walk before him and be perfect, and God help him. And God turned his life around. Likewise, God will do more than that in such people's life in the name of Jesus. Amen. In this assembly, the Lord will raise all millionaires. Kureka sairi ku soro ka shiri ku soko bishiri aba. Kureka siri ku soko bishiri. I say in this assembly, the Lord will raise all millionaires in the name of Jesus. Amen. Mo wi pe ninu ijo Olorun yo gbe awon millionaires dide ni oruko Jesu. He doesn't want anybody to hold tight again in this assembly. Ko fe kenikeni ko ma je igbese ida mewa mo ninu ijo yi. Please, I've been seeing myself. That's what the Lord is saying, you know. Until one son, he lay, he must be on alone. He doesn't want anybody to hold tight again. Oh, go off. I can't go jack, say, damn it, one more. Don't hold tight again, it is dangerous. Masha jack, say, damn it, one more. Oh, Leo. No matter how poor you are, possibly, Basha jet a lock at all. Thus says the Lord. Bye, you know, away. My children. And your mommy. Don't hold tight again. Because I want to begin to deal with you in a new dimension. I want to bless you. And I want to begin to reward you. But your faithfulness comes first. I want to bless you. But you must bless me in your sometimes. You must bless me with your sometimes. And I will bless you in return. Sir of fools, peace be unto you. Raise up your hand. Now war is okay. I can see some things in the house of some people. Bole ri awon kankan ninu owo awon kan. Some marks. Awon ami. There are a lot of evil marks in the heart of some. Awon ami boboro o po o wa ni owo awon kan. Evil marks. Awon ami boboro. Raise up your right hand. Now what tun re soke. Now the second one. Ati ekeji. I cleanse your hand with the blood of Jesus. Those evil masks disappear right now in the name of Jesus. I wash your hand in the blood of Jesus. I could see snake coming out of some people's hand. Snakes. That is some time spirit. Rakurika siriku soko bo side kaba. Rakurika, place your right hand on your head. Here is an apostolic authority. Hurika siriku soko bo side.
I set you free from every yoke of bondage in the name of Jesus. Amen. Now, place your hand on your stomach. Bi owo ile ikun re. I set you free from every yoke of bondage in the name of Jesus. Amen. Place your hand on your chest. Bi owo na le aya re. I set you free from every yoke of bondage in the name of Jesus. Amen. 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 I want to decree. Mo fe pase. And this decree must surely come to pass. Ase yo gbodo wa se mo se. Please don't deceive your husband again. Jowo ma tan oko re mo. Be faithful to your husband. Je olotito si oko re. Boras. Iyan okunrin. Take care of your wife. Etoju iyawo yin. Be faithful to her. Eje olotito se. Take care of your children. Etoju awon omo yin. Very well. Dada. Because this time around God wants to begin to do some things that will surprise us. Bi ni akoko yo lo fe bere si ni se awon kankan ti a ja wa lenu. I decree the blessing of Abraham to come upon you in the name of Jesus. Aha. Yes. Benny. Yes, yes, yes. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Yes. Yes, yes. Benny, Benny. Yes, yes. Benny, Benny. Yes, yes, yes. Benny, Benny. Yes, yes. Benny. Yes, yes. Benny, Benny. Aha. Yes. Uh-huh. Benny. Uh-huh. Benny. Uh-huh. Benny. Yes, yes, yes. Benny. Yes, yes. Benny. Yes, yes, yes. Benny. Yes, yes. Benny. Uh-huh. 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 Benny. Orika sairi kusora kasi kusoko bushidaba. Ereke puri kasiri kusoko busidaba. Ereke puri kasiri kusoko busidaba. Ereke puri kas. I command the blessing of God into your life that ever Jesus. Amen. Puri kasiri kusoko busidaba. Aha. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Oh yes. The blessing of Abraham will come upon you right now. Amen. You go Abraham yo wa sori re baye. Raise up your right hand. Now one so rest okay. This is special ministration. A kon se se ranse ni eleyi. Aha. You are blessed in the name of Jesus. Amen. Aha. Yes, yes, yes. Yes, yes, yes. Benny, Benny. Yes, yes, yes. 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 Benny, Benny. Yes, yes, yes. Benny, Benny. Yes, yes, yes. Benny, Benny. Yes, yes, yes. Benny. Yes, yes. Benny, Benny. Yes, yes. Benny. Yes, yes, yes. Benny, Benny. Yes, yes, yes. Benny, Benny. Ora kasiri kusoko, ora kasiri kusoko bishidaba. Rakuri kasiri kusoko bishidaba. Aha.
I sanctify your hand in the name of Jesus. Amen. I anoint your hands in the name of Jesus. Amen. Now, place that hand on your head. Place that hand on your head. Place that hand on your head. Yes. Huri huri ka sairi ka siri ka sidaba. Huri ka pairi ka siri ka sidaba. Ra huri ka pairi ka siri ka sidaba. Oh, begin to witness all around in every facet of life that ever Jesus. Yes. Benny. Yes. Amen. Amen. You know what happened? Jump on to Shelly. I could see Abraham in our midst. Molly, Abraham, Larry, wa. Yes, yes. Benny. Yes, yes, yes. Benny. Ah! Orica, Porica, Sirica, Sidaba. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Abraham blesses the mind. Abraham blesses the mind. I am blessed in the morning. I am blessed in the evening. Abraham blesses the mind. Hallelujah. Abraham blesses the mind. Abraham blesses the mind. I am blessed in the morning. Makuria bakashe, moreketenda ya bakakuri bakashira. Makanda ya bakatori ya bakakuri bakashira ya bakasira. Neri bakotori ya ba, makotori ya ba. Dosezelo, marika puri ya bakashe, nairi katori ya ba. Malika puri kasaida ya bakatori ya ba. For what I have done, mareke tori ya bakakuri kashira. Indeed, malika ta, makoso tori ya ba. Kaiba, morekete, murikashira. I pause. My blessing, I pause. My blessing,
Morekete Mokotoriaba. As I have made it, Morekata with Abraham. So I did this money. But I want everyone, flee from sin. So that what I have done today will manifest. So that what I have done today will manifest. All eyes will see, they will see it and glorify my name in your life. I have done great and mighty things. What you do not expect, I the Lord have done it. I open a new chapter for your life this morning. Behold, all things have passed away. All things have become new. I've become new in your life. Don't go back to your vomit. Stay in my way. Fulfill my heart desire, and it shall be well with you, says the Lord of hosts. Peace be unto you. You have received the touch of God in any area of your life. You know that you have received the touch of God in any area of your life. Wherever you are, just move forward. Either healing, deliverance, power of God, or fresh anointing, or whatever. You know that you have received the touch of God in any area of your life. Just move forward. Oh my God, you need for walk alone in my year. The boy and his was on it a bit to say, let me was your wife. You know it quite all right. Oh my dad, you it don't matter guessing or assuming. Kishik Baboya or Shinjiri Rawone Tabi Baboya or Nerope. You know it quite all right. Oh my dad, you. You know it quite all right. You know it. Oh, my dad, you. Just come forward now. Wasiwaju. Oroka sairi kusoroka siku soko bushidaba. Rakurika siri kusoko bushidaba. Rakurika siri kusoko bushidaba. Oroka. Open your eyes. Laujure. Within 2 minutes. The Lord will move powerfully in our midst right now. Oh Lord, your ring. Near in one is in. Fresh anointing. I'm familiar to soon. Fresh anointing. If I'm royal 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 to soon. Yes. Yes. Benny. Worika, panika, sickle.
kashiri baka puri kata. Ni oruko Jesu Kristi oluwa wa. Nkan t'Olorun se laarin wa inu mi dun gan. So happy for what the Lord did in our midst. And only she agbara yen ti bere. The powerful work started since yesterday. Ngba ta wa ninu congregation ni ano. When we are in the midst of the congregation yesterday. Won wa ba mi so pa won ogun ohun aileye lo wa ninu congregation yen pelu wa lana. The uncountable host of heaven we are in our midst yesterday. Bo se won korin yen ni okan mi lana ni pe eni oba ogo ohun ni Olorun. As we have walked over it then. Kama sese lo lori lona ne. That we should continue to walk over them. O ni tori po won pe wa wo on ti se ninu aye wa. That's something that people will gather to see has done it in our lives. E je ki se example temi fun yin. Let me give you an example of myself. To ba ti di osu ko ba to lowo wa so pe nkan ba ba lo ni fun wa fun osu yen. If the Lord says this is what he has for us in that month. Ma bere si ni ye ara mi wo ma bere si ni ye wo. I begin to examine
examine myself, search myself. That God, what like I said, I will not may allow me to receive what you want to do. Dressing in every aspect of my life, because I know if I please him, all those things he has promised to do, he will surely do it and come to pass in my life. As I was standing there, he was singing that song in my heart. That is for today. Anoint your blessing.
Anointing of blessing. Itaboya iboko. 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 Bene. Aha. Bene. Aha. Bene. Aha. Bene. Anointing for prosperity. Itaboya fe iserere. Divine increase. Ere itadi pupo atoke wa. Divine promotion. Ipega atoke wa. Divine lifting. Ipega atoke wa. Orika sairi kasiri kasiri aba. Orika. Orika sairi kasiri aba. Rakurika. Amen. Amen. Look here. Wobi. I want to demonstrate his power in our midst right now. Ofefe agbara re si se ni arin wa bayi. I could see myself being decorated. Mo ri ara mi pe on se mi loso. Yes. There's a new mantle now. Agbada tuntun ti wa bayi. I received a new mantle. Mo ti gba agbada tuntun. And new shoes. Ati bata tuntun. Shoes of brass. Bata ide. Aha. Bene. Yes. Bene. Yes, yes. Bene. Aha. Bene. Aha. Bene. Aha. Bene. Aha. Bene. Ore ka tsare ka siko ko. Open your eyes. Laoju re. Here is a special ministration. Eyi ni akose ise iranse. There are some of us. Àwọn kan wà láàrin wa. They will give them new eyes right now. A fún wọn ní ojú tuntun báyìí. They will change their face. Amen. Yóò yí ojú wọn padà. Oh, Eric Cassida. Oh, Eric Cassida. Aha. Aha. Benny. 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 Amen. Amen. There are some people. Àwọn kan wà. They have been yearning and thirsting for authority of ease. Wọ́n ti ń pò gbẹ, ebi rẹ̀ sì ti ń pawọ́ fún àṣẹ ìrọ̀rùn. That God should give them authority. Kìkì Ọlọ́run kó fún wọn ní àṣẹ. Some people authority of ease. Àwọn kan àṣẹ ìrọ̀rùn. He will give some people authority of ease. A fún àwọn kan ní àṣẹ ìrọ̀rùn. Some people God will give them just authority. Àwọn kan yóò fún wọn ní àṣẹ nìkan. Because there are some people they don't have authority at all. Ìrípa àwọn kan wọn kò tiẹ̀ ní àṣẹ rárá. And that is where they don't see the result of their prayer. Èrèdí sì retí wọn kì í rí àbáyọrí àdúrà wọn, èsì sí àdúrà wọn. Crying, fasting, praying, yet no fruit. They don't see any result. Wọ́n sọ kó sí Ọlọ́run lọ́rùn, wọ́n gbàbẹ̀, wọ́n gbàdúrà síbẹ̀, wọn kò rí èsì kankan. Because they lack authority. Torí pé wọ́n kùnà àṣẹ. There are 21 people. Àwọn mọ́kànlélógún. 21 of them. Mọ́kànlélógún ni wọ́n. They are qualified for authority of ease. Tí wọ́n yẹ fún àṣẹ ìrọ̀rùn. Authority of ease. Àṣẹ ìrọ̀rùn. When they decree. Ní ìgbà tí wọ́n bá pàṣẹ. It will come to pass immediately. Yóò sì ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Then another 42 people. Àwọn méjìlélógójì mìíràn. Oh, authority. Àṣẹ. Ordinary authority. Àṣẹ nìkan. There are some people.
Àwọn kan wà. They will receive special impartation. Wọ́n á gba ìdáwọ́lé àkànṣe. He doesn't want to tell me their numbers. Kò fẹ́ sọ iye wọn fún mi. But they are not many. Ṣùgbọ́n wọn kò pọ̀. Special impartation. Àkànṣe ìdáwọ́lé. There are some people so impartation, ordinary impartation. Àwọn kan sọ àtẹ̀jẹ́ pé ìdáwọ́lé nìkan ni. Some people special impartation. Táwọn kan àkànṣe ni. You know there is difference between the two. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Open your eyes. La ojú rẹ. Yes. Yes. Aha. Yes, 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 yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes, yes, yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Aha. Yes. Bẹ́ẹ̀ni. Yes, yes, yes. Yes, yes, yes. Yes, amen. Amen. There are three people here. Àwọn mẹ́ta wà níbí. They doubt my authority. Wọ́n ṣiyèméjì lórí àṣẹ mi. They doubt my authority. Wọ́n ṣiyèméjì lórí rẹ̀. And God is not happy about it. Inú Ọlọ́run ò sì dùn sí. Because it's from people God doesn't expect from them. Ó sì jẹ́ láti ọ̀dọ̀ àwọn èèyàn tí Ọlọ́run ò lérò pé ó yẹ kó ti wá. God expects them to believe. Ọlọ́run ń retí pé ó yẹ kí wọ́n gbàgbọ́. He doesn't want them to doubt my authority. Kò fẹ́ kí wọ́n ṣiyèméjì lórí àṣẹ mi. That is the authority God has embedded in me. Ìyẹn ni pé àṣẹ tí Ọlọ́run ti gbé wọ̀ mí. The authority God has granted me. Ìyẹn ni pé àṣẹ tí Ọlọ́run ti fi fún wa. Among the choir. Láàrin àwọn akọrin. There are special verses there. Ohun èlò ayò wà níbẹ̀. And he doesn't want me to mention their number. Kò sì fẹ́ kí n dárúkọ iye tí wọ́n jẹ́. But he want to do something special in their midst. Ṣùgbọ́n fẹ́ ṣe ohun pàtàkì láàrin wọn. And he doesn't want anybody to doubt. Kò sì fẹ́ kí ẹnikẹ́ni nínú wọn kó ṣiyèméjì. Choir. Ẹ̀yin akọrin. Open your eyes. Ẹ la ojú yín. Within 3 minutes. Ní àárín ìṣẹ́jú mẹ́ta. The Lord will move powerfully in your midst. Ọlọ́run yóò rìn ní àárín yín ní ọ̀nà tó ní agbára. Will meet mightily in your midst. Ní ọ̀nà tó ní agbára. Mighty work of miracle. Àkànṣe àjọṣe agbára. Within 3 minutes. Ní àárín ìṣẹ́jú mẹ́ta. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Yes. Aha. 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 Aha.
Benny. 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 Amen. Amen. Not all of them open up. Kì í ṣe gbogbo wọn ló ṣe ọkọ̀ páyá. Not all of them open up. Kì í ṣe gbogbo wọn ló ṣe ọkọ̀ páyá. And as a chorister. Gẹ́gẹ́ bí akọrin. God expect them to believe and open up. Ọlọ́run fi retí pé yẹ kí wọ́n gbàgbọ́ kó sì ṣe ọkọ̀ páyá. Within 1 minute. Ní àárín ìṣẹ́jú kan. He will visit them again. Yóò tún bẹ̀ wá wò. Yes. Benny. Yes, yes, yes. Benny, Benny. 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 Ah, yes. Oh, yes. Benny. Oh, yes. Benny. Oh, yes. Benny. Yeah, yes. Benny. Oh, yes. Benny. He wants to make them truly prophetic choir. Ó fẹ́ sọ wọ́n di akọrin aláṣọ̀tẹ́lẹ̀ lóṣìṣọ́. Truly prophetic choir. Akọrin aláṣọ̀tẹ́lẹ̀ nítòsọ́. Truly prophetic choir. Akọrin aláṣọ̀tẹ́lẹ̀ nítòsọ́. Truly prophetic choir. Akọrin aláṣọ̀tẹ́lẹ̀ nítòsọ́. Bẹ́ẹ̀ni. Amen. Amen. Now. Nísinsìnyí. He want to give some people special mantles. Ó fẹ́ fún àwọn kan ní àkànṣe aṣọ. Special mantles. Àkànṣe aṣọ. Special mantles. Àkànṣe aṣọ. Special mantles. Àkànṣe aṣọ. Horika Sairi Kosoko Bosidaba. Ho Pakorika Sairi Kosoko Bo. Let's rub your hand. No, well, it's okay. How many of us are yearning for special mantles? Hey, I may not know I don't come before I can show you. Yes, yes, yes. Benny, Benny. Yes, yes, yes. Benny, Benny. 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 Yes, yes. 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 Benny. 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 Amen. Amen. Put down your hand. Ẹgbẹ́ ọwọ́ yín sílẹ̀. Are you here for the first time, sir? You have been coming before. But not quite long. Not, sir? 3 weeks.
Just move forward a bit. You offended somebody. It's a long time. Not last year. He's a man. And older than you. And the person just cursed you. And that curse is still working against you till now. Because you did not move closer to God. And he wants to kill you. What's if your power? Are you ready to give your totality to him? Sir, you ready? Very, very, you must be ready. Because it's after your life, he wants to finish you. I break that curse right in the name of Jesus. We have received anointing that breaks the yoke. Amen. Go in peace. Amen. There are some powers working against you. During the ministration, they said, we finish you. We finish you. We will not make it in life. They were boasting. God wants you to give your totality to Christ. Right now, I break that yoke in the name of Jesus. I don't know the parents of this boy. But they want to kill him. Within 6 days. They will say he should not know the seventh day of this month. I revoke their covenant over this boy in the name of Jesus. Amen. My friend, you will live. Amen. And you will not die. Amen.
In the name of Jesus. Amen. God bless you. Whether the devil light or not. Bia Satan ife oko. Whether the enemy light or not. Boya ta fe oko. Your mother shall live. Amen. Hey, mama yo yo. She will not die. Hey, but live. Hey, yo yo. To declare the word of the Lord. Amen. Hey, tell your mother to bless him for 7 days. Go in peace. Baba, you will live. Amen. You will not die. Amen. And declare the words of the Lord. Amen. Amen. Bless God for 7 days. Don't ask for any other thing. Just bless God. Very, very important. This is special authority. Amen. This is special anointing. Amen. Anointing of ease. Whatever you say now will surely come to pass. Sevenfold and before in the name of Jesus. Amen. Mama to lo sin to lo se sok esok ti choku siku ya e laipe to met okay awon kan si e wa won ni wa shoku iwo na tun laya laya o tun se awon kan liri some are boasting won je 21 they are 21 in number to ba yi pada. If they did not change, if they did not repent, Amen. The ground will swallow them up. Could you pray for 21 days? I'm building a command question. After the burial, you are now observing. Somebody that we thought can never become somebody. And he's now coming. Who said he accepted Christ? Kamari. Never. One lady. They are now bragging. Our dear mommy, the Lord will put your name into open shade in the name of Jesus. Amen. To bagbo wipe en to close mo we po ku between now and on the 21st madarofo. If you heard that any somebody that is close to you die between now and on the 21st, don't be sorrowful. Between today and on the 21st of this month, the Lord want to begin to fight your enemy in a new environment. Between today and 21st of this month, you want to put your enemy to shame. Amen. Olorun fe doju ti awon ota re. Ajeki amon mi. Ko waye by all means ka foju koju within 7 days. Ko waye by all means ka foju koju te ba to pe mi o raye won tun pada wa within 7 days ka se kini o se pataki
God has made you to be great in life. You are a great prophetess. But because of the inherited causes, because of the foundational battle, his life is being our life being frustrated. Twenty-one times. Okay. Then you now tell the Lord, say, Lord, let the blessing of Abraham be mine. You pray fervently, pray very well. Do it very well. Say, Lord, let the Abraham be mine. Because I am a child of Abraham. I renounce and break every evil covenant over your life in the name of Jesus. Mori wipe bo se nlo won tun fa pada awon yen de moving their drawing about. There are many number. One wonder what come. One ni ogun idile ni. Said it's foundational battle. Ke si show ni kan. And not only her. And she's a star. O si je irawo. The Lord is saying today. Wa pe loni. He had had mercy on her. Amen. Who is like? Appreciate over your life, over your family, over your ministry,
every facet of your life. Lori aye re, lori idile re, lori ise iranse re, lori gbogbo ona aye re pata fi more won fun. Let's appreciate it. Let's appreciate. E je ka fi more won fun. Let's appreciate it. Let's appreciate. E je fi more won fun. Let's appreciate it. Let's e je ka fi more won fun. Let's appreciate it. E je fi more won fun. Let's appreciate it. E je fi more won fun. Ore ka kore ka siri ku so ro ka siri ka sida ba. Ra kore ka tari ku so ko bu sida ba. Ra kore ka tari ku so ko bu sida ba. Siku so ko bu sida ba. Ra kore ka tari ku so ko bu sida ba. Ore ka tari ku so ko bu sida. Hey, Jesus name we pray. Amen. Please give us just 2 minutes. E fun wa ni iseju meji. Sister Juliet, I love that you have a message. The Lord. Praise the mighty name of Jesus. It was yesterday ministration when it was on Wednesday before I came on yesterday service. So in the night I was praying. I said, God, what do you have for us on Thursday service? Then God said that what he needs for us is thanks. We should appreciate him. We should give him thanks for all he has done in our lives. And I don't know that daddy will come tomorrow yesterday and say we should be saying thank you, Jesus. Thank you, Jesus. And after the thank you, Jesus, God said he have perfected all that concerning to our lives. And he has given us victory that we should go home and be rejoicing. Praise the Lord. Ni ano ni atijo weze gba ti won gbadura pe ki Oluwa kin lo ni fun wa ni isin ti a se ni ojo titana Oluwa wa wi pe ki a kon ma yin ohun fun gogo to ohun ti se ninu aye ohun ni igba ta baba Adam ma bere ise iranse lana won ni ka bere si ni so pe Jesu o se Jesu o se pe leyin Jesu o se yi po won Olorun ti se ohun ti se ti wa la se pe o si ti fun wa ni isegun ni gogo ona. Amen. Amen. Pastor. Amen. Amen. I like how you go. All right. A boy lay. Now I shed you make your team of bash go to your queen. Let pass a annore. I wear it your monkey. I want to so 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 see one in you need your father while quarrel on one jet. I wear it your notin so ye die ye. O do me pe yin o ni raaye lati sami iyeju awon to nsami ilekun eri na ko si fun wa. Amen. Mo so fun wa lana pe e ja jo soro ye ta se ta se ka wi pe je ko wo o lati sha ano fun mi. Yesterday that we should say it authoritatively that God. Because of the time, I'm sorry for those who don't understand nigbati. What we are singing is just simple. Be pleased, O Lord, to show me your mercy. That is what we are singing. Those of whom don't understand Yoruba, don't mind me. Be pleased, O Lord, to show me your mercy. Can you say that? Be pleased, O Lord, to show me your mercy. So if you don't understand Gbati Nigbati, you can understand that one. E pariwo lekeji ke wi pe je ko wo o lati sha. E o so tin soke o. Lati sha no fun. E gbo arabirin kan n be o ninu bibeli o. Oloyun ibeji. Inu oyun lo si wa to gbohun Oluwa. Woli ko la ran fun ra ara re lo gbo. Oyun inu re yi oyun ibeji ni ama ki o bo eyi egbon ni yo se eru aburo mo tun ka bibeli on siwaju die si oni ni ti jakobu mo feran re ama ni ti yusufu mo korira re gidi eyin ojogbon ninu iwe mimo kini jakobu gbe fun olodun mare to fi feran re latinu oyun wa abi kini yusufu se fun oluwa to fi korira re latinu oyun wa ejo se ka loluwa n soju isaju ni o eyan mere lo soro ki le wi je ko wu o Olorun ti a wi yi o eyin eniyan orun lo joko si o n so ohun to wu aditinu se re o eyin eniyan ka biyesi ni o ko si senikan to le ye lowo wo idi abajo ri temi fi gbadura pe je ko wo
lati shanu fun mi oro kan tun sele ninu iwe mimo Judas ti eri ya o eyin eniyan o nto ni pe supinu lati mu Jesu Oluwa si mo o si tiri o so fun Judas ogbeni ko gbo yara to ohun to se ni kia ki parun re ko le po ni eyin ara o o si koju si oga peteru Oluwa o si koju si oga peteru satani fe ku anu bi alikama ama mo ti gbadura fun o ese re ko ni ye ibere mi re yi o eyin ayan fe ki lo de ti a ko gbadura fun Judas se ka Oluwa o soju isaju ni o je ko wo o e pariwo ba le kan so ya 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 je ko wo o lati sha e laju lori ijoko yin ni seju kan to ku e wa so eleyi tori ni pase anu re e je so eleyi ti o fo ni yi nibi ti aduo yi ti ko ba si eri ni ti Jesu ko ba fi eri ran wa yen mo mo pe yen ti e ojoko igan e ni wa yes or no eh bi ke wa si eri ni ti arin kan gba nbi lowo Oluwa mo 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 je ri re wa ti wa bo mi lo e so eleyi pelu ase pe bi ko ba ti si eri yeye ko le da yeye fun mi ni eri Jesu ki yeye mi le da yeye se le so be bi ko ba ti si eri yeye ko le da yeye fun mi ni eri Jesu ki yeye mi le da yeye e soro now bi ko ba ti si eri yeye ko le da yeye fun mi ni eri Jesu ki yeye mi le da yeye atewo re da fara balẹ ma pa ma daru be ese te lo look at my hand je ka tewo yo do o ma pa tewo command atewo ameni ke pa all right when there is no resort in such we call me when there is no resort sir people will mock you therefore give me resort Jesus to cancel my insult because what you see never what you see yeye ko le da yeye fun mi ni eri Jesu ki yeye mi le da yeye e wo mi bi ko ba ti si eri yeye ko le da yeye e gbo bi ko ba ti si eri bi eniyan ni le baba e so won le ko yan eni kere won ni bo je ti sola ni ti sola ye ko soro e wo ẹ jẹ́ ká ṣe ìpàdé wa bàbá parí ìpàdé tán tí sọlá bá padà dé ẹ̀sà àwòjábọ̀ ìpàdé fún àmọ́ bó jẹ́ ti kúnlé yẹn ló ṣòro ẹja dúró de kúnlé ká tó bẹ̀rẹ̀ ìpàdé wa torí bàbá ṣe ìpàdé tán tí kúnlé bá padà dé ẹ̀sà a o tun ipade se tori kunle ni eri Oluwa fun mi ni eri Jesu ki yeye mi le da yeye when there is no resort bi ko ba ti si eri e soro yeye ko le da yeye fun mi ni eri Jesu ki yeye mi le da yeye when there is no resort family mi mock you when there is no resort family we need resort e wo mi bi ti ko ba fi si eri bi iyawo ni ile oko won le soso ku so fun ni won le lele mere ni won le lo n bimo sorun won le ni ako aja ni tori pe ko ni eri Oluwa fun mi ni eri dade ki yeye mi le da gbogbo eniyan soro bi ko ba ti si eri yeye ko le da yeye fun mi ni eri Jesu ki yeye mi le da o fi igba kan bi ko ba ti si eri ede soro yeye ko le da yeye ki mi le so ti soro o da
result be coming. Give me result, Jesus, to cancel my insult. Ati awon mejeji siwaju nipase anu re. Stretch forth your hand. Nipase anu re. By his mercy. E soro laarin abo iseju emi fe pase wa. I want to authorize and I want you to speak. Oluwa ko to ku oni laaro yi. Before I will leave here this morning. Fun mi ni eri bayi bayi bayi. Give me testimony on this issue. Eke ti mo je le oko yi ti po ju. This reproach in my husband's house is too much. Eri fun mi Oluwa. Give me this certain testimony. O be gbe je mi le o baba ti won ti bi mi. Even in my father's house. Oluwa won bu mi mo lara. They are mocking me, O Lord. E ti ma soro emi le se wo. Are you not talking? Ko sa si ko mo e ma soro. I want you to speak your own. Baba so bayi. Begin to tell him your own. Oro kele pelu Christ ni down. Begin to tell him your own. Oro kele pelu Jesu. When you speak to him in low voice. Oro kele pelu Jesu ni down. Speak to Jesus Christ in your own low voice. E so laarin abo iseju to. I want you to speak. In Jesus name we pray. Yeju eyin ti en lanu sami. Egbo Oluwa lenu mi mo duro lori pepe Oluwa ni loni. Mo de kede re leti gbogbo eyin to nsami lati iseju ilo eri iyanu ti mu ki awon onisokuso oku erara won je eri iyanu ti yi teniyan pada eni nsami da oya ma gbo eyin melo le gbagbo padu aye gba se wa nbi gbogbo agba ala o fi ke hallelujah nla se oba oba to n dawon adu aye. You shout hallelujah unto the King of Kings that answers prayer. Ko saye pupo awon city ye wa lowo awon osha. We don't have enough time the city is it can get it from the usher. Ashe pare last week ni. We finished it last week. The title is the mercy of God. Anu Oluwa je ko wu o lati sanu fun mi. Eyin ti ileko anu ye yo be sin si fun ni osu tutu yi ni bo le wa. Hallelujah nla kan lati enu yin o yi. Amen. Amen.